Olórí burúkú mo fẹ́ mọ̀ ọ̀nà mọ̀ mi nínú àbá yìí ọ̀nà mọ̀ mi nínú àbá. Olórí burúkú ọ̀nà mọ̀ mi nínú bẹ́ẹ̀. Èmi mo nà. Àwọn wo àwọn náà. I don't want peace. Àwọn wo. I want problems always. Rojú mi èmi gangan mo nà. You dey use your book Àwọn to ni. play. Èmi ò sáfù bẹ̀rẹ̀. Èmi ò sáfù bẹ̀rẹ̀. Jesus! Èmi sáfù bẹ̀rẹ̀ dáadáa. Are you playing? What type of play is this? Jesus!